We're worshiping Jesus for your life. We celebrate Jesus for your life. Glory be to your holy name, Jesus. Blessed be your holy name, Daddy. You are worthy. Temi tope o lati nu oyun titi domo owo o igba to wa lomo owo awon tagba egbe ilu o pare ora koro dele olodi awon ti o fe ko wa ile rara baba so e o ore re yi o malakawe lati ra koro titi domo irinse Oun lo so e o iwo yi o titi o wa dagba lagba o tope ajayi igba ti mo ro ise iyanu olorun laye re mo wa ri pe olorun ga o pupo e igba ti mo ro ise iyanu re laye mi aya tayo mo ri pe o ga Oripe oga baba Igba ti mo ro ise yanu re laye re Oripe oga pupo Mama Samuel Igba ti mo ro ise yanu re laye mi Oripe oga oya Oripe oga baba Mama Emmanuel Igba ti O se dabi ohun o pin eni ipin ti ojo teni keji topi o lalewu iwo ni ami aseda latorun adagbeyin ni e o wa fi ejoba ohun gbogbo to ti koda o da e o su eni re iwo ni be ni ase olodumare ni ami lohun iwo lami ayanmo ogo ogun re ni Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ rẹ̀, àkọ́rí ìran ẹ ojú òpó rẹ̀ ni. Tọ́pẹ́ kò ní ìlú ìwé ẹ̀mí ni, ẹni orí ẹ kò rí nǹkan. Aya Táyọ̀, ẹni tí orí ẹ kò rí nǹkan. Bóyá ẹni tí orí ẹ kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí orí ẹ kò rí nǹkan. Emmanuel, long life and prosperity in the name of Jesus. Igba odun odun kan ni e fo pa o e ferigi jobi e o si ni fo patele ni buje. Happy birthday, age gracefully in the name of Jesus. We love you. Happy birthday, long life and prosperity. Enjoy your day. I love you. My name is Tom.